onímì ìsinmi lọ́jọ́ àná ní agbára ọlọ́run ẹwà ọmọ tó fi sílẹ̀ ìyàwó ẹ sọ fún mi lánàá pé báwo ni ti fẹ́ ṣe alábá ò ti jẹun léyìn o ọ̀rọ̀ tá ìsọ láti nìyẹn ó ti jẹ ohun nílé yìí from this house. Are you planning what you might say? We're just planning how we're going to reap the fruit of our labor. After we've been here for long. Let me for God. Thank you. After we're going to pray apostle, our singer, and our mother. And you can see your mother for my any because of your gift. Happy Ogo. Praise the Lord. Hallelujah. Mother for one, you're going to pray. Bẹ́ẹ̀ fún ọ ní kọ̀ọ̀kan wá lóòpù ẹ̀ fún fi sẹ́fẹ́ lóòpù. Pé gbàtí àyà bá kú náà pé kò kú bàjẹ́ pé kò yàwó rẹ̀ àdúpẹ́ ní ọwọ́ ọlọ́run. Ohun tí màá sọ ni pé èmi àti àlàbá akíntìmẹ́yìn a jẹ́ ẹni tó jẹ́ pé a jọ bẹ̀rẹ̀ láti kékeré. Himself and this person and another alaba again they started together as a youth. When they were to my door, when we started with the GRO, they were singing together. But you won't go dura. We were praying yesterday. We were singing praises to God. All of us were singing. They were singing. They were singing. Nítòótọ́ tó bá jẹ́ ìrò ló pa àlàbá ìdájọ́ di ọwọ́ ọlọ́run the judgment is tó bá dẹ̀ jẹ́ ikú rẹ ni àbúrúgbọ́ rẹ̀ fọ́ ọlọ́run pa ìrò tó. Thank you, thank you. Please, we Reverend Apostle Asogbon. Yeah, I'm Reverend Apostle Asogbon.